Ààrẹ orílẹ̀-èdè Kenya William Ruto ti yí ohùn padà lórí àbá láti mú àlékún bá owó orí èyí tó ti ń fa rògbòdìyàn ní orílẹ̀-èdè náà láti ọjọ́ Ìṣẹ́gun. Nígbà tí Ruto ń bá àwọn aráàlú sọ̀rọ̀ lọ́jọ́rú, ọjọ́ 26 oṣù kẹfà ọdún 2024 ní Nairobi, olú ìlú orílẹ̀-èdè Kenya, ló ti kéde ìpinnu pé àwọn kò ní mú àlékún bá owó orí mọ́. Ìgbésẹ̀ yìí ló ń wáyé lẹ́yìn táwọn ọ̀dọ́ bẹ̀rẹ̀ ìwọ́de láti tako ìgbésẹ̀ ìjọba láti mú àlékún bá owó orí. Ruto ní òun ti ṣetán láti ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọ̀dọ́ lẹ́yìn tí ìwọ́de náà ti ṣokùnfà ikú ọ̀dọ́ 22. Ó ní òun kò ní buwọ́lu àbá náà dófin lẹ́yìn tí mo ṣàgbéyẹ̀wò gbogbo àwọn awuyewuye tó ń wáyé lórí àbá ìṣúná láti mú àlékún bá owó orí, tí mo sì tẹ́tí sí àwọn èèyàn Kenya tí wọ́n ní àwọn kò ní nǹkan kan ṣe pẹ̀lú àbá ìṣúná náà. Mo ti gbà mi ò ní buwọ́lu àbá náà, a sì máa yọ ọ́ kúrò nínú èròǹgbà wa. Àwọn èèyàn ti sọ̀rọ̀. Ó tẹ̀síwájú pé òun náà túbọ̀ máa tẹ́tí sáwọn ọ̀dọ́ láti mọ nǹkan tí wọ́n fẹ́. Bákan náà ló sọ pé ó jẹ́ ohun tó bà òun nínú jẹ́ wípé àwọn ọ̀dọ́ kan pàdánù ẹ̀mí wọn nínú ìwọ́de náà nítorí kì í ṣe ohun tó yẹ kó wáyé rárá. Ilé ìgbìmọ̀ aṣòfin gba iná lásìkò tí àwọn olùwọ́de tú síta. Àwọn olùwọ́de ní òfin náà yóò jẹ́ kí wọ́n san owó orí ní tipátipá, èyí tó ń fa ìnira fún ọ̀pọ̀ aráàlú tí ọ̀pọ̀ okòwò sì ti dẹnu kọlẹ̀ nítorí bí ètò ọrọ̀ ṣe rí báyìí tí ọ̀pọ̀ kò rí ọwọ́ mú lọ sẹ́nu. Ọlọ́pàá yìnbọn sáwọn olùwọ́de lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ 25 oṣù kẹfà ọdún 2024, èyí tó fa bí ọ̀pọ̀ èèyàn ṣe jáde láyé tí àwọn mìíràn sì farapa yánnayànna. Ìjọba ti juwọ́ díẹ̀ sílẹ̀ nínú àwọn òfin náà, ṣùgbọ́n àwọn olùwọ́de fẹ́ kí ìjọba juwọ́ òfin náà sílẹ̀ pátápátá. A ò ní rí jù báyìí lọ ní ìròyìn yàjóyàjó láti iléeṣẹ́ Jígí Alára 24. Orúkọ tèmi ni Ọ̀dẹ́mọ̀ Abímbọ́lá Babalọ́lá. Títí di ìgbà mìíràn tá ò fìre àti ayọ̀ pàdé, ẹ mọ̀ yáṣẹ́ o. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.